ọdẹ. Ìwà mama wípé olùkọ́ láìlú mọ́lẹ́ téńté mọ́ mú jọba mọ́ falala méjòyè èèmọ̀ jẹ. Màjà òpèrè ọwọ́ kàwé. Màjà òpèrè ọwọ́ kẹ̀kúsí ó tó ọ̀yá jẹ lájà ṣẹ̀ṣẹ̀ bí pélé lọ́yà bù mo lè sọ. Wọ́n ṣé mo dúpẹ́ jẹ́ máa jẹ lọ́kọ̀ọ̀kan torí Ọlọ́run ọba. Ẹ máa gbọ́ ilé Ọ̀yá dolú Ọ̀yá ṣe erékété orí omi ògùdù ajá ṣé Ọ̀yá ayálẹ̀ ìjòyè èmi ò rẹ́ni ó yà gan tọ́yà alálẹ̀ ọ̀yún rẹ́ni ó bí. Ọ̀yá rẹ̀ lù kálù lẹ́bi ní ẹjọ́ kúrò lọ nígbà ẹ̀wọ̀ mo ti sọ̀rọ̀ lọ ẹjọ́ tó lọ. Òpèlé ni wọ́n já o gbogbo ọmọ ilé Ọ̀yá ọmọ adolú aláwọ̀ kí wọ́n níbẹ̀ ìjẹ́gbẹ̀jọ òpèlé ni wọ́n jẹ́. ẹlòmíì ẹ̀jẹ̀ lómi. ó yà. Òpèrè owó kan òwe bẹ́ẹ̀ òpèrè owó kan ẹ̀kúsí o. Òtọ́ ya jẹ láàlí ọ̀yún Ọ̀yá dolú Ọ̀yá ṣe eré pàgẹ́lẹ̀ lórí ẹ̀sìn. Kúlùkọ́ pẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́yà gùndélé ra. Tàbí lọ́yà gùndélé kó. Níbi olúkòkòkò bí ẹni kọjá àjà kókó ìlóde ọ̀yàn. Ẹ wá gbá lẹ́nu mi ẹ sọ́dọ̀. Ó jà. Olùkọ́ pẹ̀lẹ́ o. Olùkọ́ pẹ̀lẹ́ o. Ọba solúkọ́ pẹ̀lẹ́ kọ́ lówó wa máa bímọ. Wọ́n sọ wọ́n jèrè. Ayé wa tòrò bí omi àfàárọ̀ pọn. Omi àfàárọ̀ pọn ò tiẹ̀ tòrò bí omi ìyálẹ̀ ta. Olùkọ́ ọ̀la ìlú ọmọ lédè mú jọba. Níjọ́ tí ọ̀run ìyàbọ̀ lájàṣẹ́ lé jọ́sí. Ìfipá àjọsí. Aṣọ bàbá yín ṣe wọ̀mí. Ìfipá bàbá yín pé dákun bò lè wọ̀mí o. Dákun mójú mi bàtà. Ìní aṣọ ya fi pé gba nínú ilé bàbá tó bí wọn lọ́mọ. Èèyàn tí ó bí tọ́ọ̀ya ní òde òpó kò sí o. Mi ò rí èèyàn tí ó yà gàn títí. Ọ̀nà gbọ́ Ọ̀yá tó yà gàn títí oríṣi ọgọ́rin ọdún. Ọ̀yá ò bímọ sílé ayé. Ọ̀yá tún wá fẹ́ lọ bí. Ọ̀yá bímọ títí ó bí Àkànní ọ̀gán. Ìgbọ̀ rẹ̀ bímọ ẹnu ọ̀gá. Àdìsá ọ̀gá. Màjà òpèrè ṣe bí orílẹ̀ bàbá wọn ni òpèrè orílẹ̀ apàdà sọ̀rọ̀ báyìí là apàdà. Ẹ jẹ́ ká gbà yín parí ẹ̀ ká mọ́ lọlé. Bẹ̀bẹ̀ ní tí àríyàn là apàdà ọmọ bíbí Lábí. ìyá tí bàbá ìyá nílé wọn níbi mẹ́rin tí àwọ̀ yà á sí. Ibo. Àwọn aráàlú wọ́n sọ níbẹ̀ kí n tó mọ́ lọ. Bí a bá wọ́ ya, nísọ òbí bá bọ́ ya, wọ́n ní kí a wọ́ ya lọ. Ká wọ́ ya lọ sísọ ọba tá níbi tí ìyá ti ń la gi mọ́ra bí a bá wọ́ da adésọ ọba tátà bá bọ́ ya á ń kọ́. Ó tún níbi tí a tún wọ́ ya lọ. Àmọ́ aráàlú owó bẹ̀rẹ̀ àpótẹ́rẹ́ ànípò òwe. Gbára rẹ̀ yẹ àgbáyé ó yá jà rẹ̀. Ọmọ lẹ́tẹ̀ẹ́sẹ̀ kí n tọ́jọ́ bá wọ́n fà lọ́lọ́ méjòyè ní mà jẹ́. Nínú ilé bàbá tó bí wọn lọ́mọ ní. Wọ́n ní orí olùkọ́ gbọ́dọ̀ wẹ́sẹ̀. Ọjọ́ ìkùnà gbọ́dọ̀ wẹ́ kànkàn. Ẹ mọ̀ pé wọ́n ní tí olùkọ́ gbọ́dọ̀ jẹ́ nínú ilé bàbá tó bí wọn ní ọmọ. Ọ̀rẹ́ mo dúpẹ́ ọpọlọ rẹ̀ níjọba. Èèyàn tó bá fẹ́ ní owó ní owó. Èèyàn tó bá fẹ́ ní ọlá ní ilé.